Ṣẹ̀gẹ̀lú. Àbádé. Ṣẹ̀gẹ̀ ṣubú ẹ̀rú bà mí. Ẹ jáde ni. Ọmọ tó ṣẹlẹ̀, èmi àti ọ̀rẹ́ mi fẹ́ sáré jáde, wọ́n máa lọ́n tiẹ̀. Àwọn máa rí báàgì tó máa gbé wa. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀. Ibi tẹ́ ń lọ yẹn, máa gbé yín débẹ̀. Ọ̀nà mẹ́ta la lọ o. Kò sí wàhálà sà. Máa gbọ́ bá a ṣe ń lọ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ wà lọ sí ilé epo tó ní sálẹ̀ odò yẹn. Tá bá ti débẹ̀ tán, èmi mo ní pọ́blẹ́mù bẹ́ẹ̀ máa lọ sọ́fù ẹ̀. Tí bá ti kúrò bẹ́ẹ̀, òun lọ sọ́dọ̀ ẹran, òun lọ sanwó àjọ. Lọ́dọ̀ ìyá lókù. Àṣẹ wa padà sí car wash, àti wá padà sílé o. Ọ̀nà mẹ́rin. Máa gbé yín débẹ̀ sà. Wàá gbé mi débẹ̀. Bẹ́ẹ̀ ni sà. Wàá gbé mi débẹ̀. Bẹ́ẹ̀ ni sà. Bàbá dáyìí. Bàdé. Ṣẹ́gun máa jọ mí lójú. Mo sọ fún yín pé Ṣẹ́gun ọmọ dáadáa ni Ṣẹ́gun. Ọmọ dáadáa lẹ gbọ́kadà fún. Ṣẹ́gẹ̀. Àbádé bàbá dé. Ṣẹ̀gẹ̀ ṣubú ẹ̀rú bà mí. Àbádé bàbá dé. Ṣẹ̀gẹ̀ lò. Ẹ jókòó, ẹ jẹ́ ká lọ. Fọ̀tá ìdàdí. Ẹ bàbá. Ẹ ta sínú. Bàbá Ṣẹ́gun. Ẹ jà lọ. Ẹ jà lọ. Ẹ jà lọ. Shift. Shift. Ṣẹ̀gẹ̀. Àbádé. Ṣẹ̀gẹ̀. Àbádé. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Sọlọ́sì. Kárí. Ọmọ ní Ṣẹ̀gẹ̀. Ọṣẹ́ o. Mi ò mọ̀ pé ọ̀nà mi ò mọ̀ pé ogun máa ń ṣètò báyìí. Mi ò mọ̀. Ọṣẹ́ o. Ṣẹ́gẹ̀. Ọṣẹ́ mo dúpẹ́. Ọṣẹ́ o. Ṣẹ̀gẹ̀. Àbádé bàdé. Tí n bá ní kí n wò ó wá ọ̀kadà yẹn dáadáa ọkàn mi balẹ̀ pé yes òkè wọn kò wá. Tí n bá ní kí n wo ìrìn tó rìn yẹn from my experience gẹ́gẹ́ bí ọlọ́kadà á tó 1,850 tó máa fi gbé yàn. Yóò wọ́n ká mo dá àìsàn wọn sọ fún mi mo dá tiẹ̀ mi mo dá 50 naira orí ẹ̀yẹ lójó lójú kọ̀ mọ́ mo lè gẹ́ tiẹ̀. Ṣẹ́gẹ̀ Ṣẹ́gẹ̀ fún mi 150 gba 2,000 rẹ̀. Ẹ fowó sílẹ̀ sà. Farabalẹ̀ Ṣẹ́gun 1,850 lówó ẹ̀ tí mo rò gbà fún mi 150. Ẹ fowó sílẹ̀ sà. Ṣẹ́gun Ẹ fowó sílẹ̀ sà. bá a lè kí n fowó lẹ̀. Ṣẹ́gun. Ọmọ dáadáa ni Ṣẹ́gun. Ọmọ dáadáa ni Ọmọ dáadáa lẹ gbọ́kadà ọmọ ní fún. Ṣẹ̀gẹ̀ ọmọ àdẹ̀sẹ̀ gbẹ́dù gẹ́gẹ́dì gẹ́dì gẹ́gẹ́dì gẹ́dì gẹ́gẹ́dì. Ṣẹ́gun kò gbọ́dọ̀ di owó ìdílé fáàmì lọ́wọ́ o. Ṣẹ́gẹ̀. Kò ní dín lọ́wọ́ sà. Ọmọ ní Ṣẹ̀gẹ̀ ọmọ ní Ṣẹ̀gẹ̀ ọmọ ní Ṣẹ̀gẹ̀ máa dẹ̀dẹ̀sẹ̀ gẹ́dì Ọ̀dà sà. Bàbá dé bàbá dé. Ọ̀dàgọ́ márùn-ún rọ̀lẹ́ gidi gẹ́gẹ́dì 5 p.m. gẹ́gẹ́dì. Bàdé bàbá dé.